the government. Oh, get. I don't understand. Ìjọba làwọn tó sponsor wọn. Àwọn tó wà níjọba tán lágbára ni. Táwa dẹ̀ mú wọn, ó lè ba pátì jẹ́. Àṣìbẹ́ kí pátì ó bàjẹ́. Àṣìbẹ́ kí pátì bàjẹ́. Tó ti dọwọ́ 6 o'clock. Iṣẹ́ ìjàmbá fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Ìyẹn nìyẹn. We need to be careful. Another one gan wọn náà ń lo chemical látọjú window. Tọ́nà fi sínú ilé. Yeah, wọ́n lò ní Kwara. Ó wà lára nǹkan tó náà wọ́n fi operate. Of recent ẹnìkan pè ní bóyá jẹta wọ́n ní pé àwọn kẹ́fì àwọn tó gbébọn lọ́wọ́ láwọn eré àkànní Ìbàdàn. That one is enough evidence láti send the fear into the spine of everybody. I think they mentioned somewhere like Ajia nínú nǹkan tó sẹ́ndì. Àwọn kan náà tún pè tán ní àwọn gbọ́ fìrìfìrì àwọn Pagun. ní Pagun. ẹlẹ́yẹlé. Láàárọ̀ when I was coming somebody called me pé òun ò mú lérè o páwọn ará àwọn aládùúgbò gan rí wọn gbébọn lọ́wọ́ láìsí pé ń dẹ̀gbẹ́. Wọ́n dá àwọn ògbọ́ language tán sọ within Ibadan. And kálukú ló dẹ̀ èmi ò rò bí treat okay emergency meeting táwọn governors ń jọ ní lórí security iṣẹ́ wo la ṣe bá gbọ́ nǹkan táwọn Ondo Àmọ̀tẹ́kùn ṣe báyìí from pillar to post láti boundary kan sí kan ní Èkìtì boundary Ẹdó boundary wọn kò tẹ́dẹ̀rẹ̀ ò bá ti jọ mọ́ nǹkan tí mo ń sọ jáde lẹ́nu yìí pàṣàlàyé bọ́ sí wa Ogun State náà. Ó ní dààmú ìwà ọmọkùnrin àmì tó pa lórí. Because Ogun State náà sọ sí bẹ́ẹ̀ bá wọlé ẹ lọ register àwọn Ondo ń ṣiṣẹ́ kí ló wá ṣe ti wá ń bí Ìbàdàn èmi ò tí ì rí gbèsè ó yẹ kí gómìnà ti gbé gbèsè báyìí lórí ọ̀rọ̀ gbogbo bandit báyìí. Bandit will not end as long as people come into Ibadan with trailers, loaded trailers with foreigners. As long as people have no business here, they are allowed to stay. Tẹ bá máa wọlé àṣà ti dárúkọ lónìí ó wà ń bẹ̀ yẹn náà. Bọ́ọ̀dù Ìbàdàn ti fẹ́ safe. Wọ́n jẹ́ pé trailer lọ́kàáyé trailer tó máa gbà wọ́n kan tó máa gbòjọ́ kọjá lónìí táwọn èèyàn máa kún orí ẹ̀ tí wọ́n bá àlùbọ́sà àtàtà àti mọ̀lú wọlé. Àwọn géńdé ọlọ́run wọ́n ní permanent address. Kò sí wọn dẹ̀ níṣẹ́ kan tó ń bọ̀ á ṣe and they are camping them. Igbó dẹ̀ pọ̀ igbó pọ̀ ń bàdàn bí gan. Anyway bóyá interest ló dé fàṣà because a lot of people doesn't want wọn fẹ́ offend àwọn èèyàn àwọn alágbára. wọ́n dẹ̀ bọ́dọ̀ offend báyìí because ẹ bá àwọn àdúgbò tó ń darúkọ pé àwọn ti ń kẹ́ bí àwọn yẹn ń sìn. and you love other people. má jẹ́ ń sọ̀rọ̀. ṣé wọ́n ń darúkọ. èmi ò lè fara àtàjọ ara lé mi. àwọn èèyàn ṣé báwọn èèyàn ń pè tán sọ pé àwọn kẹ́fì wọ́n bí báyìí àwọn kẹ́fì wọ́n bí báyìí gbogbo orun tán dẹ̀ ń kẹ́fì yẹn. first ìdẹ́kọ̀ṣẹ́ ni pé ẹ jẹ́ kí emergency kọ́kọ́ ẹ pé. kó wà no foreigner comes into town without a purpose. number 2 àwọn foreigner tó ti wà bíi indigenization tí o ṣe indigenous ó yẹ kọ́mọ̀rẹ̀ sí forúkọlẹ̀ kọ́mọ̀ tẹ́kì. ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NUT wọ́n lẹ́rù ń bà wọ́n ẹ̀mí àwọn olùkọ́ òde ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ òde pẹ̀lú bí nǹkan ti wá ń lọ yìí ó ṣeé ṣe o káwọ́ ní kí gbogbo àwọn olùkọ́ pátá kí wọ́n gbélé wọn kọ́mọ lọ ilé ẹ̀kọ́ mọ́. nationwide. bẹ́ẹ̀ni NUT ló ń dúnkòkò bẹ́ẹ̀ báwọn ó withdraw àwọn olùkọ́ kúrò ní àwọn yàrá àkàwé lórí ọ̀rọ̀ kọlù gbọmọgbọmọ yìí ó ti ń pọ̀ jù. sọ pé Nàìjíríà ti fẹ́ di failed state nù. I don't understand. The entire secondary school all over Nigeria including primary school. ẹ̀rù ń bà wọ́n ni. So wọ́n á ní kí gbogbo àwọn teacher tó bá ti withdraw teacher ìtumọ̀ ẹni pé wọ́n ní àwọn. èèmù ń sọ ní pé tó bá ti lè gbé gbèsè yẹn so gbogbo teacher wà nulẹ̀ tí wọ́n bá dẹ̀ sí teacher kò sí student fẹ́ lọ sí school. No ó ti le jù o. mi sọ gbogbo nǹkan tí wọ́n sọ jáde wọ́n correct because ẹ rí i pé wọ́n dójúlé schools wọ́n kó àwọn èèyàn ní wọ́n kó students in school kò dẹ̀ sóbi tí ó fẹ́ fọmọ ẹ̀ta fàlà lóòótọ́ o. ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó tètè gbé gbèsè lórí àárín yẹn o lórí ọ̀rọ̀ insecurity o. èmi dẹ̀ wò yí pé ara àgbésẹ̀ tó yẹ kán gbé ni pé alẹ́ ní tẹ́ ẹ bá gbámú kò nídìí kẹ́ ẹ pádọ̀ ẹ ṣe dájọ́ ojú ẹsẹ̀ fún tí wọ́n bá lè mọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ ẹ̀rù ó bà àwọn èèyàn ṣùgbọ́n lè tí wọ́n wá tẹ̀ fọwọ́ ra wọn lórí tẹ̀ sọ pé mú wọn lọ sẹ́wọ̀n kò sí nǹkan kan tí ó ṣe. now wọ́n kóyàn nínú chọ́ọ̀chì ní Kwara wọ́n tún ti jí àwọn míì o àṣàtàná o wọ́n kóyàn ẹ gba àwọn èèyàn yẹn padà àwọn tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn kílẹ̀ nìkan ṣe wọ́n ṣe anything àpò
ó bẹ́tà kún o bóyá KNU ti kú ń tán sọ yẹn bóyá ká kúkú ṣe. ká má ṣe o ká má ṣe o ẹ mọ̀ túmọ̀ ẹ ní Boko Haram ti succeed. These people are just vampires. Boko Haram ti succeed. Kí ni aim wọn ni pé to shut down education completely. So tó bá ti shut it down, Boko Haram has succeeded. Which means they are having a field day. So if government should do it, ó fi hàn pé government wà lára wọn. So what do we need to do? Is to defy their threat and damn the consequences of what is going to happen. Annihilation ni wọ́n sọ fún yín pé vampire àwọn tó mọ̀ ọmọ ẹ̀jẹ̀ àwọn náà pè vampire. Vampires are not supposed to live among human beings. You excommunicate, you exterminate them. When you see people that have this vampire tendency, you treat them like an animal. But what do we do? How do we treat them? We treat them with kid clubs. Femi Soni is a great. You see, Femi just told us that schools are 30 years. And when he was saying, ìjọba gangan lọ́wọ́ nu nítorí ṣẹlẹ̀, àwọn wo ni ìjọba? It's not that they are talking about the president or they are talking about anybody. They are talking about the institution of government. Within the institution of government, to make government. Judiciary is part of government. Legislators are part of government. So what makes the government within the confines of government? So colonial and judiciary in only 20 years. What you go instruction pé somebody must have called. Ìbá kan ló pe àwọn tó wà ní Kẹ́bí tó pe àwọn military wípé kán kò ní bí tó ti ń ṣọ́ àwọn ọmọ ní 1 a.m. Then they attack wọn ní 4 a.m. Somebody gave that order. Till now, wọn ti sàn tó give one order. Ẹni tó give order yẹn kí ló dé tí wọn ò tí ì gbé ẹni yẹn dì sí. Till now they have not spoken. Torí pa àwọn alágbára tó wà ń di ọ̀rọ̀ yìí ni. Let me tell you something. You have the mafias that are controlling this country. Oh my God. Principalities and spiritual wickedness in high places. Àwọn agbẹ̀rẹ̀ ẹ̀mí òkùnkùn tó wà lójú ọ̀run gbogbo. They control their affairs. Bó la ṣe wá fẹ́ kúrò nù bí ta wà. Á gbé gbogbo àmọ́ra náà wọ̀ ni. Ìhàmọ́ra ta fẹ́ gbé wọ̀ is to ensure number one. Àwọn tó represent wa. If you don't have result, don't come back home. Let you mo tó pè ní mandate ni. With the first thing that swear gbogbo wọn pátápátá àtàwọn governors àti president gbogbo wọn is to protect lives and property. Tó jẹjẹ rẹ nìyẹn. Jẹjẹjẹ ìgbà àwọn dàbò bẹ̀mí àti dúkìá wọn bẹ̀mí àti dúkìá ti ń ṣòfò. Wọ́n fi kí wọn kájú òṣùwọ̀n. Nígbà táwọn yẹn sọ̀rọ̀ níbẹ̀ wọ́n ní ká fún wọn lówó tó pọ̀ ẹjọ́ sí wọn gbówó ni ìjọ òun náà bèèrè lọ́wọ́ pé kí náà fi security vote ṣe. How many governors has come out to tell you what to do with their security votes? Are we secured with all security votes? You see, some people are bereft of ideas. Everyone wants to Southwest, everyone wants to try Thunder, Àmọ̀tẹ́kùn sílẹ̀ with people, bless their memory. Akeredolu and the governor of Oyo State, that champion there. They try to do their best, but their best is not enough. Because their best they still need to do more. Are you getting what I'm saying? So around school, to me, somebody close it down. I know Femi justify closing it down to our parents, but somebody close it down. What is an exhibition, an expression of fear. You're not getting it. It's an expression of fear. Ẹ̀rù ni. Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fẹ́ẹ̀lì láti ṣe nǹkan tí wọ́n kàn ṣe. When the three arms of government could not do what is expected of them, ṣé parents ní wàá forí fa. Now of recent ẹnìkan pè ní bóyá jẹta wọ́n ní pé àwọn kẹ́fì àwọn tó gbébọn lọ́wọ́ láwọn eré àkànní Ìbàdàn. That one is enough evidence láti send the fear into the spine of everybody. I think they mentioned somewhere like Ajia nínú nǹkan tó sẹ́ndì. Àwọn kan náà tún pè tán ní àwọn gbọ́ fìrìfìrì àwọn Pagun ní Pagun. ẹlẹ́yẹlé. Láàárọ̀ when I was coming somebody called me pé òun ò mú lérè o páwọn àwọn aládùúgbò gan rí wọn gbébọn lọ́wọ́ láìsí pé ń dẹ̀gbẹ́ wọ́n dà wọn ò gbọ́ language tán sọ within Ìbàdàn and kálukú ló dẹ̀
èmi ò rò bí treat ok emergency meeting táwọn governors ń jọ ní lórí security iṣẹ́ wo la ṣe bá gbọ́ nǹkan táwọn Ondo Àmọ̀tẹ́kùn ṣe báyìí from pillar to post láti boundary kan sí kan ní Èkìtì boundary Ẹdó boundary wọn kò tẹ́dẹ̀rẹ̀ ò bá ti jọmọ́ nǹkan tí mò ń sọ jáde lẹ́nu yìí pàṣàlàyé bọ́ sí wa Ogun State náà. ò ní dààmú ìwà ọmọkùnrin àmì tó pa lórí. because Ogun State náà sọ sí bẹ́ẹ̀ bá wọlé ẹ lọ register àwọn Ondo ń ṣiṣẹ́ kí ló wá ṣe ti wá ń bí Ìbàdàn èmi ò tí ì rí gbèsè ó yẹ kí gómìnà ti gbé gbèsè báyìí lórí ọ̀rọ̀ gbogbo boundary báyìí. Bandit will not end as long as people come into Ibadan with loaded trailers with foreigners. As long as people have no business here, they are allowed to stay. Tẹ bá máa wọlé àṣà ti dárúkọ lónìí ó wà ń bẹ̀ yẹn náà. bọ́ọ̀lù Ìbàdàn ti fẹ́ safe. wọ́n jẹ́ pé tíọ́lọ̀ lọ́kàáyé tíọ́lọ̀ tó máa gbà wọ́n kan tó máa gbọ́jọ́ kọjá lónìí táwọn èèyàn máa kún orí ẹ̀ tí wọ́n bá àlùbọ́sà àtàtà àti mọ̀lú wọlé. àwọn géńdé ọlọ́run wọ́n ní permanent address. kò sí wọn dẹ̀ níṣẹ́ kan tó ń bọ̀ àṣe and they are camping them. igbó dẹ̀ pọ̀ igbó pọ̀ ń bàdàn bí gan. anyway bóyá interest ló dé fàṣà because a lot of people doesn't want wọn fẹ́ offend àwọn èèyàn àwọn alágbára. wọ́n dẹ̀ gbọ́dọ̀ offend báyìí because ẹ bá mọ àwọn àdúgbò tó ń darúkọ pé àwọn tí ń kẹ́ bí àwọn yẹn ń sìn. má jẹ́ ń sọ̀rọ̀. ṣé wọ́n ń darúkọ. èmi ò lè fara àtàjọ ara lé mi. àwọn èèyàn ṣé báwọn èèyàn ń pè tán sọ pé àwọn kẹ́fì wọ́n bí bá àwọn kẹ́fì wọ́n bí báyìí gbogbo orun tán dẹ̀ ń kẹ́fì yẹn. fọ́ọ̀sì dẹ́kọ̀ṣẹ́ ni pé ẹ jẹ́ kí emergency kọ́kọ́ ẹ pé. kó wà no foreigner comes into town without a purpose. number two àwọn foreigner tó ti wà bíi indigenization tí o ṣe indigenous ó yẹ kọ́mọ̀ sí forúkọlẹ̀ kọ́mọ̀ tẹ́kì. irú ẹ̀ ní Ogun State ti ṣe ń sìn náà. data wọn aṣọ pé kẹ́ ṣe fáwọn ọlọ́kadà gbogbo àwọn ọlọ́kadà yẹn tó jẹ́ kíní ìkọ́ gbé mi dọ̀wọ́ tí mo ní kó gbé mi sí ọ́fíìsì ó dẹ̀ débẹ̀ tán mo tọ́jà 200 naira dèrè máa ń gbé mi láti Mọ́kọ́lá tẹ́lẹ̀ nígbà yẹn ló ní 1000 ó gbà láti Mọ́kọ́lá dé secretariat àmúnikílódé 500 ṣé kò wọ́n ni. ṣé kò mo ní 500 sí wà ókè náà ó ní 1000 ní òun ò lè gba láti Mọ́kọ́lá the next thing tó máa ṣe ni pé èmi ò jọ ìwọ lójú mi mọ bí ti gbọ́ Yorùbá èmi ò jọ ìwọ lójú o. irú nǹkan táwọn Ondo ń ṣe nìyẹn. èmi ò jọ ìwọ lójú o. tẹ bá ti tí Yorùbá ti straight dáadáa tó èmi lè ṣe ìwọ lè ṣe o. tí Yorùbá yín wọn bá ti ṣe báyìí ẹgbẹ́ àwọn kẹ́ni àmì ọlọ́kadà ṣe tíyàtẹ̀ gbogbo náà dẹ̀ ń wò. This what happen in Akure na ní garage tí nǹkan fi ọ̀bẹ lé ọmọ Yorùbá tí tó fi kún ní nǹkan àwọn èèyàn ń wò rẹ̀ ni. èmi ò ṣe ìwọlé ṣe ìwọ ò lè ṣe èmi lè ṣe ayé tí ẹ̀rọ yóò bàjẹ́ níbí lónìí ìwọ ò ṣe ìdánilé ṣe. gbogbo ẹni tó bá ti ń sọ gbogbo ẹni tó ń sọ ni mo yọ 1000. gbogbo ẹni tó bá ti ń sọ èmi kò lè jẹ́ kí ènìyàn kankan kó ṣe èmi lè ṣe o. gbogbo ẹni tó bá ti sọ orú èdè bẹ́ẹ̀ yẹn kán padà sádùúgbò wọn tẹ́ bá ti gbọ́ tí ò bá ti kò í ṣe pé eléyìí kì í sọ̀tẹ̀. àwọn ọ̀kadà ṣe di èmi ò ṣe ìwọlé ṣe o. ẹ check àwọn ọ̀kadà yẹn káwọn ènìyàn gbọ́ bẹ́ẹ̀ ẹnìkan múra àfọ̀bẹ́sẹ̀gbẹ̀ àfọ̀bẹ́sẹ̀yìn àfọ̀bẹ́sítan a ní báwọn ti múra yẹn bẹ́ẹ̀ni bá fọ̀bẹ́sẹ̀sẹ̀ any dangerous weapon. we are living in a dangerous time now. you dress the way we dress here. tó bá dé road with tàbí kó padà sọ́dọ̀ rẹ̀ kó lọ padà síbẹ̀. tó o bá lè múra bá ti múra bí lọ múra bẹ́ẹ̀ ti múra bí. gbogbo ẹ̀ tẹ́ bá ti tó bá ti ṣe èmi ó fi èmi tí Yorùbá ọba kankan ló kó padà sọ́dọ̀ rẹ̀ for the meantime. ṣé súyà ló fẹ́ gé ni. I don't know. wọ́n ní ó dàbí ẹni pé ìpínlẹ̀ Ondo nìkan làmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́ wọ́n tẹ́ bá rí wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí bóyá wọ́n wà lóde bóyá wọ́n flex inú mọ́tò tán kó lé wọn lọ́wọ́. no ẹnìkan sọ pé wọ́n máa ń lò wọ́n níbi pati wọ́n máa ń bá wọ́n máa ń oúnjẹ káàkiri. Ah my lord. gbogbo àwọn area tí wọ́n dárúkọ yẹn ó yẹ káwọn àmọ̀tẹ́kùn lọ gbowó area yẹn ká lọ dúró síbẹ̀ pápátá. àmọ̀tẹ́kùn lè kojú bandit ni nígbà tí a bá kó bọ̀ tùkẹ̀tùkẹ̀ fún àmọ̀tẹ́kùn. ibo làwọn there should be legislation to harm them. bọ̀ yín làwọn tó mo mọ̀ bẹ́ẹ̀ ni ẹ kò lé àwọn èèyàn lọ́wọ́ ẹni ká lọ kojú AK-49 AK-47. bẹ́ẹ̀ ni aṣọ bẹ́ẹ̀ káà náà mú wá sí náà. ó dé òdà bọ̀ dúró náà. What are you talking about? ó dé òdà bọ̀. ó dá ballistic missile dúró dàbọ̀ kàkàkàkà dúró ẹ wá kó bọ̀ tó fi ń pè kété tó fi ń pè tu ẹ wá. do irú nǹkan tí federal government sọ pé wọ́n máa ṣe security surveillance tí wọ́n fáwọn air force officers sìn láti máa kóńbù forest ara ọ̀nà tó tún lè gba help wà nìyẹn state yẹn kan ní drone
káwọn náà máa lọ káàkiri ọmọ kọ security kìíní. wọ́n lọ yá àwọn kan yá náà I don't know. wọ́n ti fún list láàárọ̀ yìí náà. àwọn aráàlú ni wọ́n sọ oríṣiríṣi pé àwọn rí àwọn èèyàn káàkiri. wọ́n rí wọn àlẹ́ aráàlú bá ti rí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ gbé nọ́mbà emergency number síta. that is it tí wọ́n lè pè. the governor of Oyo State must have nǹkan pè ní helicopter surveillance not only drones helicopter tó máa lọ tó máa lọ káàkiri wọn lọ yẹ ẹ pé àwọn grand troops pé ẹ mọ bá ẹ lọ bí báyọ helicopter ní kankan ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ sọ fara lu pé when you see something say something wọ́n dẹ̀ ti sọ́ọ̀sì wọ́n ti sọ àwọn àdúgbò kan tí àwọn nọ́mbà tí wọ́n fi máa say something ẹ bá wa jù táwọn. it is true or false. ìjọba àpérò Ọ̀yọ́. alarm is alarm. àwọn èèyàn ti sọ̀rọ̀ jáde drones ló lè dé àwọn olóman drones ọmọ tó fọ́ ni wọ́n ṣe àwọn kámẹ́rà kan sí géètì nǹkankan yẹn jọ mí lásán ni wọ́n níbo ni ti ń kọ̀ọ̀tún àwọn kámẹ́rà yẹn nothing they are just dummies. ṣé kò sí. drain pipes. wọn níbi tí wọ́n ti ń wò ni. wọ́n ti wò. àtọlọ́pàá o àti state government. government. honourable speaker no I don't honourable ẹjọ ẹ sọ fún mi pé wọ́n níbi tí wọ́n ti ń wò. lọ́jọ́ kan pè tàbá ń wò tán bá ibi tó ti ń wò kán mú àrọ control room tó ti ń wò àwọn kámẹ́rà yẹn. àtọlọ́pàá o àti state government kò fi nọ́mbà síta fáwọn èèyàn sí tán lè pè tán bá ti ń kẹ́fì wọn. ṣé báwo ni wọ́n pè wá láàárọ̀ yìí. torí rìpọ́ọ̀tì àti kọ́mẹ̀ntì pé ara àwọn ìkan níbi kan ara àwọn kan níbi kan ó ti ń pọ̀ jù láàárọ̀ yìí. báwọn èèyàn wọn sọ jáde yìí mo mọ̀ pé mẹ́sàn-án. lórí ọ̀rọ̀ area surveillance tẹ̀sán lẹ́ẹ̀kan ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ survey gbogbo àwọn ogbó tí ń bẹ ní Kwara Niger Kebbi. That's not the solution for goodness sake. Who is coordinating it? Each state must have adequate. Kò ṣe pé helicopter kan lẹ́mọ̀ fi survey káàkiri. Each state must be able to be well equipped pẹ̀lú drones àti surveillance helicopters not helicopter kan. Gbogbo security vote kí ló fi ṣe ẹnà lórí infrastructures ẹnà lórí technology ẹni control room 24/7 tí o ṣe àwọn alábọ̀dé lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ àwọn sympathizers Boko Haram sympathizers. So let each state now begin their security apparatus, put it on ground. Àwọn àkó trailer wọlé báyìí àwọn kan wà bá pẹ̀lú rodo àwọn 50 ó wà ní mọ́tò rodo wọ́n dẹ̀ kó wọlé wọ́n dẹ̀ mọ́já wọn lẹ̀ àwọn kó tẹ̀lé mọ́ olúwa wọ́n mọ́já wọn lẹ̀ àwọn kó tẹ̀lé alùbọ́sà wọ́n mọ́já wọn lẹ̀ and you know wọ́n dẹ̀ kó ọ̀kadà sára mọ́tò ẹ̀ báyìí wọ́n kó ọ̀kadà sára ẹ̀ báyìí. wọ́n dẹ̀ bí ní àwọn kan ní ọ̀rọ̀ ọ̀kadà fún ọ tí wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀kadà kiri wọ́n dẹ̀ àwọn ọmọ ọ̀gùn wọn ọmọ ọ̀gùn wọ́n fi ń sọ̀fọ̀ gbogbo kiri àánú wa ń ṣe wá o. kò yẹ kó jẹ́ Kwara and kìíní nìkan. Ẹgbẹ́dá yà take control Ẹgbẹ́dá take control fún olóòlì ẹ̀. wọ́n ti gba gbogbo bẹ́ẹ̀ o. ẹgbẹ́ lẹ́yìn tẹ̀sẹ̀ gbé. wọ́n ti gba gbogbo bẹ́ẹ̀ o. wọ́n gbẹ̀gbẹ̀ lẹ́yìn. bó ní wọn ò gbà tán àwọn eré àwọn ò ti fẹ́ mẹ́ṣẹ̀ tán bá dán sí i wọ́n sọ débi there is a place called Arapaja. ọjọ́ tí mo lọ ilé ọtọ́ ní wàá lọ jẹ sùn ní àti kọ́ra àdìlé ẹ̀ bá pẹ̀lú sùn. kọ́ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó jẹ́ tètè gbé ibì kan wà tán ní wọ́n ń pè l'Arapaja tí wọ́n sọ pé wọ́n rí àwọn èèyàn níbi uncompleted building pẹ̀lú ìbọn tí wọ́n ṣe meeting láìsọ tẹ̀. wọ́n gbà wọ́n ni. wọ́n gbà wọ́n mèdè wọ́n gbédè wọn náà. wọ́n gbà wọ́n lọ́dẹ̀ ń bẹ̀. no àwọn ará àdúgbò landlord lórí wọn náà. àwọn ará àdúgbò bẹ̀. yeah. I think the commander-in-chief of armed forces must come out with firm statements. Anybody go against terrorists and annihilate them. That's it. Our Trump wọ́n sọ yẹn annihilate terrorists. No matter where they come from. ẹ mú wọn balẹ̀. Sọ pé ká annihilate Fulani ẹnìkan annihilate Yorùbá ẹnìkan annihilate Igbo ǹjẹ́ sọ ni pé annihilate exterminate criminals. èmi ò níye sọ o mo sọ níjó ni o mo ní Gumi tó wá yìí ẹjá wo ọ̀sẹ̀ méjì tí Gumi bá lọ tán kò ìpọ́sẹ̀ kan tí wọ́n ti ń ráwọn èèyàn káàkiri ládùúgbò báyìí o. àwọn kan ló gbé Gumi wá. èmi ò all this Gumi tó wá yìí nítumọ̀ púpọ̀ o. àwọn kan ló gbé àwọn kan ní fọ́nkàdì Gumi ẹ̀ lọ́wọ́ àwọn náà. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gbé Gumi wá. wọ́n nílò láti bá a ṣe nǹkan báyìí. kàn gbé nọ́mbà jáde. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láìláì ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lè dàrú yẹn wò. à ń pè wọ́n ní báyìí. ní báyìí o release number táwọn èèyàn lè pè sí àwọn èèyàn ń rí ọ̀pọ̀lọpọ̀ ń gbòòrò. àwọn rí àwọn èèyàn kan àwọn rá àwọn kan bì kan àwọn rá àwọn kan bì kan ẹ tètè bá wa ṣiṣẹ́ lórí àti pé kí wọ́n ó gbé ojú òpó kan jáde tàbí àwọn ikọ̀ elétò ààbò kan jáde pé ẹ̀yin ẹ wà fún eléyìí primary assembly ta fẹ́ fún ilé o bábà tí wọ́n rí àwọn èèyàn kan bì kan ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ wádìí wò kí ibo náà ti ń bọ̀ tàná wá wá. alákíá ní airport bẹ́ẹ̀ nígbà tí fúlàní kan bá rẹ́ǹtì lé wọ́n ní rẹ́ǹtì àti rẹ́ǹtì lé o yẹn méjì tó ti di ẹ̀ mẹ́wàá tó di ẹ̀ 15 nulẹ̀ tẹ́yìn aládùúgbò dẹ́ ń wòran
tó bá dé jẹ́ẹ̀dẹ̀ sọ fún EFCC kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. ṣé bẹ́ẹ̀ nìkan ló gbalẹ̀ lọ́wọ́ yìí. pẹ̀lú àwọn ọmọ yín ládùúgbò tó ń tì pẹ̀lú gbọ́n I'm not saying they should not rent, they have the right to live anywhere. kí ni wàá ṣe wọ́n sàníṣẹ́ kan tán ṣàbí nǹkan déédéé gbalẹ̀ ni tó bá ṣe pé àwọn tí láwí ló ń kówó lé ẹ lọ́pẹ́ lọ́mọ rẹ́ǹtì lé ẹmọ gbárin wọn kọ́ ẹni tẹ́ jí làárọ̀ kò ṣàgbàfọ̀ kò lóko kò lọ́n kankan wọ́n sì ń sanwó wọ́n dẹ̀ rẹ́ǹtì lé wọ́n dẹ̀ jókòó síbẹ̀ kẹ́kọ̀ọ́ béèrè kí lálọ́gán béèrè iṣẹ́ wo lọ ń ṣe kọ̀ọ̀kan ní déédéé fún ọ nílé tó bá ṣe pé àwọn tàná sponsor wọn náà wọn kówó lé ẹ lọ́pẹ́ lọ́mọ rẹ́ǹtì lé ńkọ́. lórí ọ̀rọ̀ annihilation ẹlọ́mọ rẹ́ǹtì lé kiri. honourable speaker lórí ọ̀rọ̀ pé kán mú wọn balẹ̀ ṣebí kán mú wọn balẹ̀ náà ni annihilation wọ́n ní iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ wọ́n láwọn ò kàn lè lọ ju àdó olóró abúgbàmù síbi tí àwọn agbésùmọ̀mí yẹn wà wọ́n níṣẹ́ rí presently àwọn tí wọ́n ṣe ọṣẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí àwọn elétò ààbò ti mọ̀bí tán wà wọ́n mọ̀bí tán wà ṣùgbọ́n àwọn èèyàn kan wà lákàtà wọn àwọn civilian wà lọ́dọ̀ wọn tí wọ́n lọ bá. ẹ̀dọ̀ nínú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ọ̀rọ̀ ọpọlọ wo ló wà ń bẹ báyìí. ọ̀rọ̀ ọpọlọ wà ń bẹ. no ibi tí ẹjẹ abo statement civilian wà ń bẹ nítorí àlejò àdó olóró. conscious of complete truthfulness. My goodness. when making carefully constructed lies. wọ́n mọ òtítọ́ ṣùgbọ́n wọ́n pa irọ́ tó lágbára láti bo òtítọ́. àwọn tó kó yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn mọ̀ wọ́n. fully aware of the identities and locations of the then what have you done about it? responsible for recent mass abduction. But kí náà ṣe ń gbà tẹ́lẹ̀ mọ̀ wọ́n. wọ́n ní risk okay their operations were often constrained by the risk of collateral damage to civilians being held by the bandits. ṣe bí front page paper ti gbé láàárọ̀ kan tó ti kọ́ àwọn kan. ẹni collateral ní ẹ̀fẹ́ ṣe wọ́n dẹ̀ tún jáde mọ́ ọlọ́kọ̀ wọ̀nyàn. ẹ̀sìn fẹ́ ṣe collateral and you damage. cannot even operate them. jẹ́ sọ nǹkan fún ẹ my dear. sorry the issue of security. báwo la ṣe lè understand the tán sọ yìí. èyí ni mo fi ní sọpọ lọ́wọ́ àmbẹ. mo tọ́ sọ̀rọ̀ o mo tọ́ sọ ní pé àwọn kan wà lákàtà wọn wọn sì bẹ̀rẹ̀ dèjà láìfù wọn. so wọ́n fún wọn lẹ́kàn tó mọ̀ padà àgbòrò wa kó yàn sí. nígbà wo lèèyàn ní sí lọ́dọ̀ wọn ní gùd ìgbà wo lèèyàn ní sí lọ́dọ̀ wọn. wípé àwọn tó mú yẹn wọn ní fẹ́ kí láìfù wọn dèjà àwọn yẹn náà lò wọn shield ni human shield ló pè é. wọ́n fi shield ni human shield nílé ìyìnbọn ẹ̀ nílé ìṣe kankan. sports máa gbọ́ mi stop their source of income number one stop their source of oúnjẹ tó ń dọ́dọ̀ wọn àwọn olóńgbòúnjẹ lọ àwọn olóńsponsor wọn ẹ ti mú wọn nìyẹn ẹ kọ́ mú àwọn bàbá àṣàlẹ̀ wọn ẹ gbé wọn lẹ̀ no matter how mighty you are wọn lè mention orúkọ wọn àwọn náà àwọn ìjọba làwọn náà. that is it their government. oh get I don't understand. ìjọba làwọn tó sponsor wọn àwọn tó wà níjọba tán lágbára ní àwọn dẹ̀ mú wọn ó lè bà pátì jẹ́. àṣìbẹ́ kí pátì ó bàjẹ́. àṣìbẹ́ kí pátì bàjẹ́. honourable speaker tẹ́ ń sọ yìí. tàbá mọ́ máa gbolé wa No. yóò sọ tẹ́ ń gbolé sọ wa yìí lórúkọ kò fẹ́ yé mi mọ́ yóò gba o. gbolé wa lórúkọ. no kò sígbà tí ìdájọ́ ojú ẹsẹ̀ ò ní mọ̀ sí látọ̀dọ̀ àwọn Can I ènìyàn. tell you from where this started from? okay. It is still from this APC government when Buhari was about to àwọn come náà in. ni yes àwọn Galadima sọ ṣẹ Buba Have you ever Galadima sọ forgotten ṣẹ what happened in southern Kaduna? Ṣé ti gbàgbé tó in southern Kaduna? sọ̀rọ̀. Kí lè sọ yìí náà? Ẹ ti gbọ́ àwọn statements táwọn kan make ni. ṣé òun ló wá. Àmọ́ ìta ṣáà kì í anyway kò sí honourable speaker ṣé òun ló ṣì wà sún wa débi tá a wà yìí ni. olóṣù síwájú ni it keeps on going more and more. When you have empowered people tẹ́wọ́n ti empower àwọn èèyàn tẹ́tí ró wọn lágbára láti mọ iṣẹ́ ibi wọ́n wà dàgbà nínú ibi wọ́n wà doníbi wọ́n di aṣebi wọ́n di oníbi torí pé tí wọ́n lágbára láti ṣebi wọ́n wà húyẹ́ they became monsters kò yé ọ ni wọ́n pretend pé kò yé ọ. honourable speaker ẹnìkan sọ fi kọfí fẹmi wọn bá yẹn wọn ní ẹjá fi gómìnà wa pẹ̀lẹ́ Ọ̀yọ́ lẹ́nà o bá mi dá padà sísàlẹ̀ jẹ́ nǹka dáadáa abeg leave our governor alone those people calling you in Ibadan may be sponsored by the politicians let Oga secure Wadata house first. Even the man Arapaja, whose area is one of the areas mentioned, has put on Abeti Aja to Abuja. I don't understand. ẹni yẹn ń ṣeré ẹni yẹn gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú bàbá Salari ó ń ṣeré ẹni yẹn ń ṣeré ni. aláwàdà ni wọ́n ṣeré. mo fẹ́ sọ̀rọ̀ directly sáwọn governors wa they need to do much more. They need to be ruthless in the fight against Boko Haram. Are you getting what I'm saying? Ìjẹ́ last week tí mò ń bọ̀ láti Ìlàjì
ní around 7 o'clock Fẹ́mi mo gba circular road ṣé o ń gbọ́ tí mo sọ màálù náà fi block ojú ọ̀nà ní 7 o'clock wọ́n ti fi màálù block ojú ọ̀nà tí mò ń gbà bọ̀ àyà mi wá lù kìkìkìkì náà wọ́n tanná sí bẹ́ẹ̀ kí n dúró fortunately for me before kí n tó débẹ̀ there was a break in the middle of the road tí mo lè ti bọ́ sí the other lane mo kàn yà sí the other lane mo fẹ́rẹ́ gé ni. I don't know whether they are bandits or whatever but báwo lè ti máa fi màálù block ojú títì táwọn ọmọ ìtaná pé kémi dúró. sáwọ. tó bá ti fi màálù block rẹ tó dúró ẹ má ti rí màálù kò fẹ́rẹ́ gé ni o. bẹ́ẹ̀ni bá ti rí màálù tó block títì káwọn sọ fún ẹ pé kó dúró fẹ́rẹ́ gé ni o. ọmọ kékeré ní ojú kan dúró títí tí ó mọ̀ ní dúró àwọn àgbàlagbà ń bẹ lábẹ́ màálù o. bẹ́ẹ̀ni. This is serious. òtọ́ mo sọ go to circular road now ìgbẹ́ màálù tẹ̀ ti bàjẹ́ tẹ̀tẹ̀ circular ìtọ́sẹ̀ ń ṣe alẹ́ báyìí wọ́n máa fi block ojú títì ní tó ti dọwọ́ 6 o'clock iṣẹ́ ìjàmbá fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. ìyẹn we need to be careful. another one gan wọn náà ń lo chemical látọjú window tọ́nà fi sínú ilé. yáà wọ́n lò ní Kwara ó wà lára nǹkan tọ́nà wọ́n fi operate. 24 kidnapped KB school girls regain freedom. 24th of. wọ́n ti rí àwọn ẹ mọ̀ pé àwọn kan wọ́n ní àwọn kan wọ́n ti rí àwọn kan kó padà. tẹ́lẹ̀ the last 24 wà ní. wọ́n tún gba 24. tó dà pé 25 gan ni gbogbo àwọn tí. wọ́n fi wọ́n negotiate náà ni. wọ́n fi wọ́n negotiate ní irú tí mo. wọ́n ní non-kinetic. negotiation nìyẹn negotiation nìyẹn kó dẹ̀ síbi ẹ̀ ti negotiate. which means terrorist àwọn ènìyàn owó wá jáde láti ibi jáde negotiate. wọ́n tó lọ fi rà bọ́ ni. that is it. So for how long are we going to continue in that kind of spirit? owó tẹ fún ọyọ́ fún lọ fi rà bọ́ ni. non-kinetic mean negotiate a compromise. ti Kwara wọn kò gba àwọn ará sọ́ọ̀sì lẹ̀ kí lè ṣe fún àwọn àbùdókòwò. wọ́n jẹ́ kọ́ọ̀tì ní ọ̀nànúgà ni pé ọ̀nànúgà ṣé Sunday Dare kan ló ń sọ̀rọ̀ láàárọ̀ tó ní non-kinetic làwọn lò pé àṣegé ẹ ṣeun ṣẹ́ni ẹ̀rọ Lai Muhammed ti lọ ilé ẹjẹ́ aṣọ Truth Muhammed ṣẹ́gẹ́tẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni pé tẹ́ bá ti lé non-kinetic negotiate tẹ́ bá dẹ̀ ti compromise ó wà ń bẹ̀ ẹ̀yẹn mú iye wá àwa náà fi iye báyìí sílẹ̀ that's all wọ́n kọ́ àwọn èèyàn sílẹ̀ wọ́n náwó for how long tí wọ́n ní wọ́n ti negotiate pẹ̀lú terrorist. the use of a non-kinetic approach which typically involves dialogue negotiation and confidence building measures rather than military force. ẹ ṣe bí Sunday Dare ló sọ wọn dẹ̀ tí ìdógbò mọ̀ sọ. negotiation is about money that we exchange hands negotiation yẹn and tó bá dẹ̀ bọ́ negotiation ẹ ṣe lè fún wa káà náà ṣe lè. ká ṣe lè fún yín ìta ìgbàfọ̀rájí ní jẹ́ fún gbàfúngbàdà true non-kinetic man that sometimes for release and not the rest like that. ṣùgbọ́n nírú situation tá a wà yìí. ẹ ṣe ṣé bàrà méjèèjì náà wọ́n á lò but do we appropriate it to the best interest. no ẹ dúró. ẹgbọ́n náà ẹ tẹ̀lé nìkan lọ sí ibi kan ti dá àwọn ọmọ lẹ̀. ẹ jọ kí ni ìtumọ̀ BVN kí ni ìtumọ̀ NIN kí ni ìtumọ̀ sim card tani tó fi ṣe TikTok tó fi ṣe Facebook tí Facebook ò lè trace ibi tán wà. táwọn bá ti fi ṣe TikTok àwọn fi ṣe live. ìyẹn tiẹ̀ dúró àwọn tẹ́ lọ bá tẹ́ sọ pé non-kinetic method lẹ́lò good ṣe bá jókòó pẹ̀lú yín ẹjọ́ negotiate àwọn Gumi the likes of Gumi láti no àwọn náà ni láti good in that case irú ẹni tó wá ń sọ̀rọ̀ on behalf of the terrorists ẹni yẹn gẹ́gẹ́ yẹ kẹ́ apprehend yẹ. wọn lè mú tó bá mú wọn ó ṣe àwọn yẹn léṣe. wọn ṣe àwọn wo léṣe. wọn ṣe àwọn tá a mú sọ́dọ̀ léṣe. ọ̀nà pè non-kinetic. bóyá mo mọ̀ I understand bóyá kájọ mọ̀ fọwọ́ ra lórí lọ bẹ́ẹ̀ yẹn ẹja mọ̀ fọwọ́ ra lórí lọ bẹ́ẹ̀ ó dà pé bọ́ọ̀lù ṣe lá continue Nàìjíríà nìyẹn I think it's alright. kí ló right. alright nígbà tí ẹ sọ pé àwọn èèyàn wọ́n wá bá yín sọ̀rọ̀ lórí pé iná mo gbà pé wọ́n lè mú wọn báyìí. ways to go about it. no ẹ máa gbọ́ sẹ́yìn pé wọ́n lè mú wọn ẹ kú jẹ́ continue bá a ti mọ̀ pé tá bá ti jẹ́ lómi ìgbé bá ìjọba lọ negotiate wọ́n á jọ sọ̀rọ̀ bá a sì máa mọ̀ tó lọ Nàìjíríà mo mọ̀ pé ìjọ kan lálá olú tó ṣe pé nǹkan ò ní wọ́n ní mọ́ tí ń ṣẹlẹ̀ mọ́ bọ̀ èmi mọ̀ pé ẹni tó jáde wá tó wá bá yín sọ̀rọ̀ òun gangan wà lára àwọn tí wọ́n jọ pín owó tẹ̀ kó lọ síbẹ̀ òun gangan fúnra ẹ̀ terrorist ni. ẹni tó jáde wá lásìkò. ẹni tó wá bá wọn negotiate gan terrorist. terrorist ni fẹ́mi máa gbọ́ non-kinetic I know pé wọ́n lọ negotiate. terrorist ni nítorí wọ́n negotiate ojú pé
sọ́rí o bó o láti fẹ́ gba àwọn èèyàn tó wà nílẹ̀. mo understand. oní okòwò lọ oní okòwò negotiation ní gbà fún rájí gbà fún rájà. èmi mọ̀ tẹ́ sọ àní èlò kọ́pọ̀. wọ́n ti rí wa bẹ́ẹ̀. exactly ibi tí mo lọ nìyẹn. èmi wá sọ pé trend yẹn ó mọ continue bẹ́ẹ̀ yẹn ó ti tán yóò kàn jẹ́ jámọ̀ pé àmọ̀ fomi lò lọ bá nàìjíríà nìyẹn. àmọ̀ fomi lò àjọ náà. so that's the only guinea now. olóyè judiciary olóyè ní executive olóyè láàrin legislators tọ́wọ́ ti wá mú yín àwọn ìnáwó sọ pé ó yá àwọn tá a mú ẹ̀já lọ dá wọn lẹ́jọ́ àwọn tó bá dé dá lẹ́jọ́ wọn.